wí lórúkọ Jésù Kristi Násárẹ́tì mo ní ó máa dára fún wa. Irú ayọ̀ báyìí fún gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórúkọ Jésù irú ayọ̀ báyìí kò ní dẹ́kun. Àwọn àgbẹ̀ tí wọ́n ọmọ bíbí náà gbogbo ọmọ tó ti ara wa jáde lórúkọ Jésù Kristi gbogbo wọn pátá wọn máa jẹ́ níyàn. Gbogbo májẹ̀mọ́ tí máa ń ba ògo jẹ́ lórí ayé ọmọ torí pa wá síbi ìsọmọ lórúkọ yìí gbogbo májẹ̀mọ́ yẹn Ọlọ́run ẹ̀mí mímọ́ kó máa dáná sí wọn. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kíyèsí òun náà ló wà nínú sáàmù tí wọ́n kà fún wa ní Psalm 127. Ó ní pé kò sí pé Olúwa bá kọ́ ìlú náà. Ohun tí mo fẹ́ fi hàn wá lẹ́yìn ni Olúwa. Ẹ jẹ́ ká wí bẹ́ẹ̀ o. Ẹ sọ pé Olúwa. Ẹ jẹ́ ká tẹ̀lé bàbá wa gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè àti agbára à ń lọ nínú ọ̀rọ̀ rẹ ẹ̀mí mímọ́ ó yá darapọ̀ mọ́ wa. Fúnra rẹ Olúwa bá wa sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ lórúkọ Jésù ọkàn kọ̀ọ̀kan ayé kọ̀ọ̀kan Olúwa fọwọ́ kàn wá. Kárí ànúgbà. A ó mọ̀ bí ọ̀gá. A ó sì mọ̀ yìn ọ́. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ó ní bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà. Ta ni Olúwa tá à ń sọ yìí gan-an tí wọ́n bá yàn kọ́ ilé yàn? Olúwa kan wà á rí i pé kò sẹ́ni tó fẹ́ kọ́ ilé. Wọ́n á pe àwọn tó mọ̀ nípa rẹ̀ kí wọ́n bá ṣe kéde kí wọ́n bó ń kọ́. Ṣùgbọ́n ẹnìkan ń bẹ Olúwa kan ń bẹ èyí tí wọ́n bá yàn ṣe kéde tí wọ́n bá yàn kọ́ ilé. Wọ́n bá sọ pé bí kò bá ṣe pé Olúwa yìí bá kọ́ ilé náà ó ní àwọn tí ń kọ́ ṣe kéde wọ́n ń ṣe lásán. So Olúwa yìí òun náà ni Ọlọ́run. Gbogbo wa náà láti máa mọ̀ ọ́. Olóṣè kí ni olọ́kọ̀ ayé òkùnkùn bu ayé ó tún ayé ṣe ó ṣe ayé rin gidi gbogbo nǹkan téèyàn fẹ́ ó pèsè rẹ̀ síbẹ̀. Nínú ìpèsè yẹn náà ló ti wá dá àwọn ènìyàn ní àwòrán ara rẹ̀. Bó ṣe wá dá wa ó mú èèyàn jáde egungun láti ara ènìyàn ó dẹ̀ sọ di ènìyàn. Olúwa yìí òun náà ló máa ń ṣe. Olúwa yìí kan náà tábà wà lọ́wọ́ Psalm 100:3 òun náà ni máa ń mú irú ìbísí ọmọ wá sáyé. 100:3 ó ní kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run òun ni ó dá wa àwa ni ènìyàn rẹ̀. Olúwa yìí òun ló dá wa. Olúwa yìí òun ló fi ọmọ yìí fún ìdílé yìí. Ìgbà tí Bíbélì sọ pé kò sẹ́ni tó lè mọ̀ bí ọmọ ti ń dàgbà nínú aláboyún. Olúwa yìí ló ṣètò rẹ̀. Ìgbà tó ń ya àwòrán rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin kò sẹ́ni ìyá rẹ̀ ọmọ. Ìgbà tó ń ṣẹ̀dá rẹ̀ sínú ìyá rẹ̀ kò sẹ́ni tó mọ̀. Wọ́n tẹ̀sán ní pé ìyàtọ̀ ìyípadà ṣe kí ni ó ń wáyé náà ni. So Olúwa yìí òun náà ni máa ń bá yàn kọ́ ilé. Òun náà ni ó yọ̀ǹda ọmọ yìí fún ìdílé yìí. Jẹ́ pé bí ọba ṣe pé Olúwa ìbá darapọ̀ mọ́ ènìyàn gbogbo téèyàn ṣe asán ni. Lórúkọ Jésù ní àtẹ̀yìn a ò ní ṣe lásán. So ẹgbẹ́ bí ọba fẹ́ ṣe lásán ó gbọ́dọ̀ faramọ́ Olúwa. Nígbà tó bá ti faramọ́ Olúwa gbogbo àṣeyọrí gbogbo òkòso téèyàn ń fẹ́ tí Olúwa kò lè ṣe kíni kò lè ṣe fún ènìyàn. So Olúwa yìí náà a gbọ́dọ̀ ṣe kíni a gbọ́dọ̀ fi ara wa mọ́ Olúwa ohun tó máa ń pèsè orin rẹ̀ fún ènìyàn. Ẹ jáwọ́ 1 Samuel 2:12. 1 Samuel 2:12. Àwọn ọmọ Élì wọ́n jẹ́ ọmọ Bélíálì. Wọn kò mọ Olúwa. Wọn kò mọ Olúwa. Ẹni pé kí ló jẹ́ ká jẹ́ ọmọ Bélíálì? Wọ́n yàgò kúrò ní ọ̀nà Ọlọ́run. So èmi àtẹ̀yìn náà Ọlọ́run yìí a gbọ́dọ̀ fara wa mọ́. Nígbà tí a bá ti fara wa mọ́ yóò máa tọ́ wa yóò máa darí wa. Àwọn ọmọ Élì wọ́n gbójú kúrò ní ìlànà ti Ọlọ́run. Wọ́n ń ṣe ìfẹ́ inú ara wọn. So wọ́n gbàgbé Olúwa tí máa mú ní ṣe rere. Olúwa tó mú bàbá wọn tí ò jẹ́ nǹkan kan tó sọ di nǹkan ní Ísírẹ́lì. So àwọn wá gbàgbé rẹ̀. So èmi àtẹ̀yìn náà Ọlọ́run yìí ẹ má jẹ́ ká ṣe kí ni ẹ má jẹ́ ká gbàgbé rẹ̀ ẹ jẹ́ ká máa rántí rẹ̀. Torí pé Olúwa onímọ̀ ń bùkún ayé ènìyàn. Olúwa yìí òun ló máa ń ran ènìyàn lọ́wọ́. Root 4:13 ẹja tó gbàgbọ́ tí yẹn náà sọ Olúwa
Root 4:13. Bóásì sì mú Rúùtù. Ó sì di aya rẹ̀. Ó sì di aya rẹ̀. Nígbà tí ó sì wọlé tọ̀. Nígbà tó wọlé tọ̀. Olúwa sì mú kí ó ẹ lọ wo nígbà tó wọlé tọ̀ Olúwa mú kó ṣe kí ni? Olúwa mú kó lóyún. Jẹ́ pé Olúwa ọ̀gá mú kó lóyún. Èmi àtẹ̀yìn tá a wà láàyè yìí, Olúwa ló jẹ́ kí a dúró sínú ìyá wa. Olúwa ló dá wa dúró sínú ìyá wa. Olúwa ló fi wá fún wa fún àwọn òbí wa. Gẹ́gẹ́ bí ọmọ táwa sọ lórúkọ, Olúwa ló ṣe kí ni? Ló yọ̀ǹda rẹ̀. Àwọn kankan wà táwọn òfin by mistake, kò sí mistake lọ́dọ̀ Ọlọ́run. Olúwa ní mọ̀ ṣe kí ni? Ní mọ̀ fún yẹn ní irú ọmọ. Mo dẹ̀ gbàdúrà gbogbo ọmọ tí Ọlọ́run ti fún wa lórúkọ Jésù wò ní yọmọ Bẹ́líálì. Mo ní ọmọ rẹ ọmọ mi lórúkọ Jésù wò ní yọmọ Bẹ́líálì. Onídàájọ́ 11:35. Ó sì ṣe nígbà tí ó rí. Ó sì ṣe nígbà tí ó rí. Ó faṣọ rẹ̀ ya. Ó sì wí pé. Ó wí pé. Yé ọmọ mi. Ìwọ rẹ̀ mí sílẹ̀ gidigidi. Lórúkọ Jésù ọmọ rẹ ọmọ mi lórúkọ Jésù kò ní dọ́mọ ìbànújẹ́. So àwọn ẹ̀mí kan wà tí máa ń sọ ọmọ di ìbànújẹ́ ṣùgbọ́n lórí ayé tèmi àti ẹ̀yin gbogbo orú ẹ̀mí bẹ́ẹ̀ Ọlọ́run ẹ̀mí máa ọmọ àdáná sọ wọ́n. A rí i pé jẹ́ńtà ni wọ́n sọ̀rọ̀ rẹ̀ ńbẹ̀ yẹn ó ní ọmọ mi ìwọ rẹ̀ mí sílẹ̀ gidigidi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ń ba òbí nínú jẹ́ torí pé ayé tá a wá yìí kí ló dẹ̀ fà á torí pé ọ̀pọ̀lọpọ̀ òbí ti gbàgbé Olúwa. Ayé tá a wá yìí ọjà ayé tá a fi lé Sàtánì lọ́wọ́. Sàtánì dẹ̀rẹ̀ ẹrù àyànmọ́ tí Ọlọ́run dìbò kálukú kò fẹ́ jẹ́ kó mú ṣẹ. So ẹ̀mí burúkú Sàtánì á wá rán sínú ayé ènìyàn gbogbo ẹ̀mí gbogbo ẹ̀mí ọ̀run àpáàdì ètò ń ba àyànmọ́ rere jẹ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa iná ẹ̀mí mọ́ lórúkọ Jésù kò ní ọmọ àlè jáde. Láyé èmi àti ẹ̀yin láyé àwọn ọmọ wa ẹja wo tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ dà sí gbogbo sí Sàtánì ló ṣe kí ni ló ń ṣiṣẹ́ ọ̀run àpáàdì. Gbogbo ẹ̀mí Sàtánì èyí tó ń ṣiṣẹ́ ọ̀run àpáàdì Ọlọ́run ẹ̀mí mọ́ lórúkọ Jésù ọmọ àfihàn lè jáde. Ibi tá a máa fẹ́ ẹja wo Genesis 20:29 and Isaiah 8:18 ibẹ̀ la máa parí ẹ̀sìn àwọn àgbàdua 29:17 sorry òwe 29:17 Isaiah 8:18 Isaiah 8:18. Tọ́ ọmọ rẹ yóò ṣe kí ni yóò fún ọ ní ìsinmi. Ọmọ Ọlọ́run fi fún wa yìí agbọ́dọ̀ kọ́ ní ìlànà tí Olúwa yóò wá ṣe kí ni yóò fún wa ní ìsinmi. Ká fi ìbẹ̀rù Ọlọ́run kọ́ ká fi Ọlọ́run hàn yóò wá ṣe kí ni yóò fún wa ní ìsinmi. Mo gbàdúrà gbogbo àwọn ọmọ wa pátá lórúkọ Jésù wọn ò ní yọmọ ìbànújẹ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí lọ́tọ̀ ọmọ o ọ̀pọ̀lọpọ̀ òbí lọ́tọ̀ ọmọ tó pẹ́ ṣùgbọ́n nígbà tí ọmọ ń pọ̀ sọ̀rọ̀ ọkọ sí aya gbogbo tí òbí ń ṣe ọmọ náà ṣe kí ni ọmọ ń kíyèsí ọmọ ń sọ̀rọ̀ kan ìdílé tèmi ti jáde ní o èmi ò rí rí ní o èmi ò rí rí ní o gbogbo ìdílé tó ti dàrú lórúkọ Jésù Ọlọ́run yóò bá wa tó. Mo wí lẹ́ẹ̀kan sí gbogbo ìdílé tó ti dàrú sẹ́ lórúkọ Jésù ti Násárẹ́tì Ọlọ́run yóò bá wa tó. Gbogbo ẹ̀mí tó ń da ìdílé wa rú iná ẹ̀mí mọ́ lórúkọ Jésù ọmọ àlè jáde. Ìjọba wo lónìí sí ọ̀pọ̀lọpọ̀ ọkọ kò gbọ́ aya yé aya kò gbọ́ ọkọ yé dàrú dàpọ̀ àwọn ọ̀gá ìdẹ̀rẹ̀ ọmọ náà ń kíyèsí. Bí ọ̀rọ̀ tí mo sọ bọ̀ mo ní ìdílé tèmi ti jáde wá èmi ò rí rí mi ò gbọ́njú bá rí tí n bá gbọ́njú bá rí màá sọ pé mo rí rí òbí mi ní òbí kan ti jà rí dípò pé wọ́n wà gbá etí ẹ̀ mi ò experience ẹ̀ rí mi ò rí rí ìgbà tí mo wẹ́ẹ̀dì gan mo sọ fún ìyàwó mi mo béèrè lọ́wọ́ àwọn parents mo ní ẹ̀yin èèjà ni wọ́n láwọn máa ń jà o ṣùgbọ́n ẹ̀yin ọmọ ẹ̀ lè mọ̀ so ọjọ́ ọ̀nà ẹ̀kọ́ so àwọn òbí náà ẹja fi ìwà bí Ọlọ́run kò lè ṣe kí gbọ́n mi sí omi òtọ́ ọmọ wáyé ọ̀dà kí òbí kí ọkọ àtàyà kí wọ́n di ara wọn lọ́sọ̀ mú kọ́ mọ́ sì tẹ̀mọ́ sọ pé dáàdi ẹ̀ mọ́ nà mọ́mì mi mọ́ ọ̀dà ẹ̀kọ́ burúkú là ń kọ́ yẹn ajẹ́pẹ́tà bá ń ṣe bẹ́ẹ̀ àmọ́ Olúwa so èmi àtẹ̀yìn náà mo lè fẹ́ ká ṣe kí ni ká mọ Olúwa ohun tí ò tó lónìí ọmọ wa ṣe kí ni ọmọ wa ṣẹ́kù lọ́la gbogbo ohun tí ò tó tábà ní sùúrù sí Ọlọ́run ṣe kí ni yọba wa yanjú ẹ̀ gbogbo òkè ìṣòro èyí tí à ń là kọjá èyí tó lè máa mú kí ọkàn wọn ga tàbí ká máa ká ṣìwàwù mo gbàdúrà lónìí Ọlọ́run ẹ̀mọ́ àfagbára rẹ̀ yanjú rẹ̀. tó ẹja wo Isaiah 8:18 yẹn ibẹ̀ la máa parí ẹ̀sìn. kíyèsí
èmi àti àwọn ọmọ mi. Ó ní kíyèsí èmi àti àwọn ọmọ mi. Tí Olúwa fi fún mi. Tí Olúwa ẹ tún máa kíyèsí kankan bẹ̀ yẹn o. So ọmọ tá a níyẹn mọ̀ wípé wọ́n fẹ́ lóní o. Olúwa ló rán ọ wá sáyé. Olúwa ló fi ọmọ fún ọ. So ohun gbogbo tá a bá ń ṣe Ọlọ́run yóò ṣe kí ni? Yóò béèrè rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òbí lónìí, àwọn òbí kan wà. Ẹ má bínú ibi tó bá ta bá wa ká ṣàtúnṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ òbí bíi òun ó ti jẹun. Pàápàá jùlọ àwọn ọkùnrin yóò ti jẹun yóò ń ta dáadáa yóò tẹrẹ lọ́rùn yóò ti dògún fi yóò ti jẹun tó dáa àwọn ọmọ tó ò ti bẹ̀rù Ọlọ́run àwọn ọmọ ẹ wá mu gàrí ò ní bẹ̀rù Ọlọ́run àwọn ọmọ ẹ ta ló yẹ kó mu gàrí káwọn ọmọ jẹ nǹkan tó dáa a ti jẹ tó dáa ń ta ẹni bẹ̀rù Ọlọ́run ni ẹ̀ṣẹ̀ ńlá ni o kí ni wọ́n pè é ẹ̀ṣẹ̀ ńlá ni kódà kì í jẹ́ kó ọmọ ó ní àánú èèyàn. Gbogbo ẹ̀mí yẹn nínú ayé mi àtẹ̀kọ́ fẹ́ fi ìyà jẹ ọjọ́ ọ̀la wa lórúkọ Jésù ilé ìwọ ọmọ àlè jáde. Àwọn òbí gan àwọn ọmọ wọn ń kíyèsí wa ẹ jẹ́ ká fi àpẹẹrẹ rere hàn tọ́jú ọmọ rẹ ọjọ́ ọ̀la máa dáa àwọn ọmọ tọ́lọ́ fi fún wa yìí wọ́n jẹ́ àmì lórúkọ Jésù ẹ̀mí tí máa ń bà mí jẹ́ lórúkọ Jésù lórí ayé wa Ọlọ́run máa dáná sun. Ó lè ní àti ọmọ tí ó bá fún mi. Wà fún àmì àti fún ìyanu. A wà fún àmì àti iṣẹ́ ìyanu ní Ísírẹ́lì. Yẹn ni pé ọmọ tí Ọlọ́run fi fún ọ yẹn àmì kan ní. Ìgbà kan ní bàbá wa Ọbásanjọ́ ọjọ́ kan bíi bọ́sẹ̀ jókòó Isomoloruko ẹ̀ náà ni. Àṣẹ àmì ni fún orílẹ̀-èdè. Gbogbo ẹ̀mí tí ń bá àmì ògo àyànmọ́ jẹ́ lórí ayé àwọn ọmọ yín lórí ayé ẹnì kọ̀ọ̀kan Ọlọ́run kọ́ máa dáná sọ. Mo gbọ́ ìtàn níbi wọ́n ní ìgbà tí wọ́n bí bàbá àti ìyá rẹ̀ gẹ́gẹ́ wọn mọ̀ kó lè jẹ́ èèyàn according to issue bàbá rẹ̀ dì náà rẹ̀ bàbá rẹ̀ kọ̀ ọ́ mọ̀ pé àmì ló ń gbé sọnù yẹn wọ́n pe gómìnà kan ní sàṣàlẹ̀ èèyàn adéní sàṣà ní Ọ̀yọ́ state ni òbí rẹ̀ kọ̀ mọ̀ kó lè jẹ́ èèyàn so ọmọ rẹ̀ ọjà àmì ó lè máa láàká kọ́kọ́ já Ọlọ́run ń rí ọ máa faradà jólóòtọ́ sí tọ́jú ọmọ rẹ̀ ọkọ àti aya ẹjẹ ní sùúrù fúnra wa lórúkọ Jésù ọmọ àdára fún wa so ọmọ rẹ ọmọ mi ọjà mi ẹ̀yin ìdílé yìí ọmọ tọ́lọ́run ti fún yìí ó ṣe kí ni ọjà mi ó lè dọ̀ láti wọ́n jẹ́ wòlíì lẹ́gbẹ́ iná tẹ́tù wọn ṣe kí ni tẹ́tù wọn tẹ́lẹ̀ balẹ̀ tẹ́tù wọn fún ní balẹ̀ fún ìgbà kan náà ni wọ́n sábẹ́ mi yìí ìgbà kan ni wọ́n gbé mi èmi kan ọmọ pé mo lè rìnránṣẹ́ Ọlọ́run ṣùgbọ́n ẹ wo orí ọ̀fẹ́ so má rora rẹ pé orí ọ̀fẹ́ ọlọ́sọ́rí Olúwa yìí fi ayé rẹ fún tọ́wọ́ ti fi ayé rẹ fún oní ó mọ wá sí ipò ọlá ó ti ní ètò tó ti ní fún ayé ẹnì kọ̀ọ̀kan wa ó lè gbàdúrà lórúkọ Olúwa bólúwa ti ń bẹ àti bẹ́ẹ̀ náà ti wà ètò ibi gíga tọ́lọ́ ní fún ayé rẹ tó ní fún ayé mi lórúkọ Jésù èmi àtẹ̀yẹ àní pàdánù rẹ̀ ipá àti agbára òkùnkùn lórúkọ Jésù kò ní dènà wa níbẹ̀ tó ọmọ ó jẹ́ àmì fún Olúwa èsì kàbẹ̀yẹ tán. Láti ọ̀dọ̀ Olúwa àwọn ọmọ ogun wá. Láti ọ̀dọ̀ Olúwa àwọn ọmọ ogun wá. Tí ń gbé òkè Síónì. Tí ń gbé òkè Síónì. Ọmọdé yìí ọjà àmì fún yín. Lórúkọ Jésù àmì rere Ọlọ́run lára rẹ̀. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò ní bàjẹ́. Àtúndípa àṣàmì àmì rere Ọlọ́run ní ara rẹ̀. Lórúkọ Jésù lára ọmọ rẹ̀ lára ọkọ rẹ̀ lára aya rẹ̀. Lórúkọ Jésù kò ní bàjẹ́. Tàbádà èrè tó ti bàjẹ́ Ọlọ́run máa dẹ̀mú lórúkọ Jésù ọmọ àtúnṣe. Torí pé Olúwa ti ń kọ́ ilé ní máa ń tún ilé ṣe. Torí tí nǹkan tó ti bàjẹ́ tẹ bá rà wọ́n á ti fẹ́ jọ̀dá wá ilé ti fẹ́ ní pọ́blẹ́mù ẹja ṣe bẹ́ẹ̀ wọ́n á tó tún ṣe tí ilé ti kí ni tí ó tó dún òwò gbogbo àyànmọ́ tó ti bàjẹ́ gbogbo ayé tó ti bàjẹ́ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun lórúkọ Jésù ọmọ àtúnṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú mi yìí mo dún nínú agbára Ọlọ́run tá à mú nǹkó mọ́ tábà mú nǹkó tó ti bàjẹ́ ní ọjọ́ òní ẹ máa mọ̀ sí rere. Mo dún nínú agbára Ọlọ́run láì mú nǹkó mọ́ orúkọ Olúwa. Bàbá wa ẹ mọ̀ láti tó máa sọ pé táwọn bá mú nǹkan mi ìmọ̀ṣẹ́ Olúwa wípé bí akáde ṣe kú ni káwọn òkú ṣùgbọ́n táwọn bá mú kankan mọ́tò ẹ̀kọ́ ní lórúkọ Olúwa làwọn dúró lé wọ́n ní àgbákú dédò èmi náà gbóòórù máa jẹ̀mú àti agbára Ọlọ́run àmì tó fi hàn wípé ọmọ wòlíì kan pàdé lórúkọ Jésù gbogbo tó ti bàjẹ́ mo rán àṣẹ ọ̀rọ̀ agbára ọ̀rọ̀ sínú ayé rẹ sínú ilé rẹ gbogbo tó ti bàjẹ́ gbogbo àmì rere tá a ti sí dànù lára ọmọ rẹ tó o bá rí àmì kan ṣe wáyà mẹ́ta Ọlọ́run máa jẹ̀mú àti Ọlọ́run ọ̀rọ̀ àti Ọlọ́run gbogbo ẹ̀ rárá lórúkọ Jésù ó yá kó ṣàtúnṣe rẹ̀. Lórúkọ Jésù ó lè máa dára fún wa. Ọmọdé yìí náà ń tọ́lọ̀ ọ̀rọ̀
ọlọ́run wáyé wá ṣe lórúkọ Jésù wà á rí ṣe. Ipa ayé ikọ́ ọ̀tá kò dẹ̀ ní borí rẹ̀. Bẹ́ẹ̀ lolúwa rí àṣẹ́gun bẹ́ẹ̀. Jésù olúwa wa. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run wa yàn ágbé ọ̀gá gba ọpẹ́ wa. Fún ọ̀rọ̀ ìyànjú èyí tó fi bá ayé wa pàdé. Àṣẹ ọlọ́ba ọba àwọn ọba Ọlọ́run gba ọpẹ́ wa. Orísun ọ̀rọ̀ náà Ọlọ́run bù sí. Gbogbo tí tó ti tán lórúkọ Jésù agbára àtúnṣe kó wọnú ayé wa lọ. Ẹ̀mí mímọ́ òkú tún ayé wa ṣe. Ọ̀rọ̀ tó máa ń tún ayé ènìyàn ṣe lórúkọ Jésù kó tún ayé wa ṣe. A ò ní gbọ́ àgbọ̀ náà. A ò ní gbọ́ lásán. Gbogbo ní forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká kí hallelujah ńlá kan o. Lórúkọ Jésù kó máa dára fún yín. Ẹnì bínú a ti débi tá à ń lọ gangan báyìí. A ti débi tá à ń lọ gangan. Ẹ jẹ́ kí gbogbo wọ́n dìde dúró. Ibi táyì náà bá dé láyé lórúkọ Jésù ẹ̀mí mọ́ yọ́ fàyè gbà yín lọ. A fẹ́ sọ ọmọ náà lórúkọ ẹ jẹ́ ká fún ní ọlá tiẹ̀. Tí gómìnà bá wọ ibìkan wá èyí ọmọ ìjókòó. Tí gómìnà bá wọ ibìkan wá gbogbo èèyàn ṣe kéde gbogbo èèyàn dìde dúró. Ibi táyì náà bá dé láyé lórúkọ Jésù ẹ̀mí mọ́ yọ́ máa fàyè gbà yín. Gbogbo táwọn ọmọ yín bá dé láyé ẹ̀mí mọ́ yọ́ máa fàyè gbà. Ẹ jẹ́ ẹgbẹ́ ọmọ náà fún ìyá ọmọ kan gbé wá. A fẹ́ fọmọ náà lórúkọ báyìí. Amen. Bàbá ọmọ ẹ mú orúkọ tẹ́ sọ ọmọ yín ọwọ́ àbẹ̀rẹ̀ tẹ́ máa pè é ẹ fún wọn ní máyì wọ́n máa dárúkọ yín. Ẹ dúró ká tó dé pé wọ́n máa pè é orúkọ Jésù. Ọlọ́run nínú agbára rẹ làwà dúró láì mú ohunkóhun mọ orúkọ rẹ láì já ewé láì já egbò láì ní aláfẹ̀yìntì kankan ju ìwọ Ọlọ́run lọ. Tó bá rí bẹ́ẹ̀ gbogbo ipá àti agbára tí ì ṣe ti Ọlọ́run bí afẹ́fẹ́ bá fẹ́ gbogbo epo àtẹríba ni ló bá rí bẹ́ẹ̀ gbogbo ipá àti agbára èyí tí ì ṣe ti Ọlọ́run ní àyíká àti agbègbè yìí gbogbo ẹ̀yin ẹ̀mí alálẹ̀ gbogbo ẹ̀yin ègún ìran gbogbo ẹ̀yin má jẹ̀mú burúkú ètò lè fẹ́ fún ọmọdé yìí lórúkọ tiẹ̀ iná àti àrá lórúkọ Jésù ó yá kó tù yín ká. Orúkọ yìí ẹ̀jẹ̀ Jésù kó máa sàn bẹ́ẹ̀. Gbogbo tí ọ̀dá nínú orúkọ yìí agbára náà lè má ló yá kó ṣàtúnṣe rẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ẹ já wọn tẹ́tí sílẹ̀ bá àti bàbá ọmọ máa pe orúkọ ọdún fún wa. Hallelujah. Joy. Rachel. Alaba. Olúwa ṣohun tí mo fẹ́. Epsiba. Ọmọwùmí. Ìrétọ̀míwá. Àjọkẹ́. Ọmọ Mr. and Mrs. Ebenezer Odutola lẹ́ẹ̀kan sí i. Joy. Rachel. Alaba. Olúwa ṣohun tí mo fẹ́. Epsiba. Ọmọwùmí. Ìrétọ̀míwá. Àjọkẹ́. Ọmọ Mr. and Mrs. Ebenezer Odutola. Amen. Orúkọ mélòó lọmọ yẹn jẹ́ o? Bàbá ọmọ ló máa gbọ́ orúkọ mélòó ni? Méje. Ẹ máa sọ fún bàbá bí wọ́n ṣe kù. Bàbá ọmọ náà mo fẹ́ sọ. Bàbá ọmọ ọ̀ya ẹja máa gbọ́ o. Wọ́n ní Rachel, Joy. Ẹ ti fò ó. Bẹ́ẹ̀ tí kọ́ síbẹ̀ gan-an. Rachel, Joy náà. Wọ́n ti fò ó. Màá fáìlì wọn báyìí. Joy. Alaba. Olúwa ṣohun tí mo fẹ́. Epsiba. Ọmọwùmí. Ìrétọ̀míwá. Àjọkẹ́. Ọmọ Mr. and Mrs.
Ebenezer Odutola. Ọmọ Mr. Ebenezer Odutola. Orúkọ Jésù. Àmín. A fún ọmọdé ní orúkọ yìí lónìí lórúkọ ti Bàbá tọ́mọ tẹ̀mí mímọ́. Iná agbára Ọlọ́run ó yá kó darapọ̀ mọ́. Láàárín àwọn aláṣeyọrí láyé lórúkọ Jésù ẹ̀mí mímọ́ ó dà ọ́ mọ́ wọn. Àmín. Ìṣerere rẹ, àmín ògo rẹ lórúkọ Jésù ayé èṣù ẹ̀ṣẹ̀ kò ní gbà á. Ó ti wọnú ayé wá lórúkọ Jésù iná ayé ò ní jú ọ. Wà á ṣe rere. Orúkọ yìí Ọlọ́run àwọn ọmọ ogun kọ́ yà sí mímọ́. O ò ní di ọ̀daràn. O ò ní dọmọ bẹ́lẹ̀ ayé. Ẹ̀mí ayé ìsinsìnyí lórúkọ Jésù kò ní ráyè ló rẹ. Wà á ṣe rere. Àti wà táwọn ẹ̀gbọ́n rẹ lórúkọ Jésù ẹ̀ ní dògbò. Orúkọ náà kọ́ jẹ lájẹ yìí. Bẹ́ẹ̀ lolúwa yìí. Ẹja omi yìí. Bàbá. Ẹsẹ̀ díẹ̀ sí. Omi rèé o. Ọlọ́run má jẹ̀mú àti ìyè. Ó sọ pé ò ní fomi pa ayé rẹ mọ́ bí kò ṣe pé ọmọ fi ṣiṣẹ́ àlàáfíà ni. Àṣẹ àti agbára Olódùmarè lórúkọ Jésù ó yá kó wọnú omi yìí. Èmi dúró nínú agbára Ọlọ́run láìfẹ̀yìntì oṣó láìfẹ̀yìntì àjẹ́ láì ní bàbá àṣàlẹ̀ kan láì ní 7 book of Moses kan lu orúkọ Olúwa àti agbára Ọlọ́run lọ. Ìgbà tí wọ́n dé wa wọ́n lẹ́nikẹ́ni tó bá mú nǹkan orúkọ Olúwa yóò gbẹ yóò sì rọ àmú nǹkan mọ́ lórúkọ rẹ ni mo dúró mo wọ́n máa jẹ̀mú ìpè mo bá ìwọ omi sọ̀rọ̀ lórúkọ Jésù Kristi tí má ti fi fún ọmọ lónìí yìí lórúkọ Jésù ara ò ní ní ọmọ. Gbogbo tí ń jẹ́ ìnira lórúkọ Olúwa ó yá kó jìnnà sí ọ. Rachel lórúkọ Jésù ayé yìí tọ́ ọ wá yìí lórúkọ Jésù iná ọbẹ̀ kò ní jú ọ. Gbogbo ẹni tó ní omi àti ẹ̀jẹ̀ lára tó bá dìde ogun sí ọ lórúkọ Jésù níwájú rẹ ẹ̀mí má kọ́ náà bì wọ́n wé. Mo fi omi yìí sí ọ ní ẹnu lórúkọ ti Bàbá lórúkọ ti Ọmọ lórúkọ ti Ẹ̀mí mọ́. Wà á ṣe rere wà á jẹ́ èèyàn ara ò ní ní ọ lórúkọ Jésù oríire ò ní gbàgbọ́dọ̀ lórúkọ Jésù omi ọyàn tó wọn mu kò ní pa wọn lórí omi ara rẹ iṣan ara rẹ ẹ̀jẹ̀ ara rẹ kò ní gbàgbọ́dọ̀ àṣà ohun tó lọ rán wáyé wá ṣe lórúkọ Jésù wà á rí ṣe bẹ́ẹ̀ lolúwa wí. Àwọn ẹ̀gbọ́n rẹ ò ní sọnù. Ìwọ náà ò ní ṣerú ẹ̀gbọ́n. Àwọn ẹ̀gbọ́n ò ní ṣerú rẹ. Ó rí àánú gbà. Àsìkò tó wọnú ìdílé Odutola wá lórúkọ Jésù Kristi iná ògo wọn kọ́ wọn jò sí. Lórúkọ Jésù ọ̀nà ò ní dí mọ́ wọn. Gbogbo àwọn tí ń bọ́ sàmì náà lórúkọ Jésù àwọn náà wọ́n rí àánú gbà. Bẹ́ẹ̀ lolúwa wí. Orílẹ̀ òní bá bọ̀dé. Wọ́n ta mi sí ọ lórí orílẹ̀ òní bá bọ̀dé. Ara òní ni ọ́. Àṣẹ ìbọn bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù kọ́ dàpọ̀ mọ́. Lórúkọ Olúwa lèmi dúró lẹ́ẹ̀mú kankan mímọ́ orúkọ Olúwa. Ọwọ́ yìí Ọlọ́run kan yà sí mi. Ọmọdé kò ní dògùn. Yóò yè. Yóò yè. Yóò yè. Yóò yè. Lórúkọ ti Bàbá àti ti Ọmọ àti tẹ̀mí mọ́. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ kí hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Bàbá ọmọ ẹbí ẹ máa tún ta ọmọ yín lọ́rẹ o. Owó yẹn mo fẹ́ ni ọmọ yín ló ní o kò sẹ́ni kankan tí ń kó lọ. Ọmọ yín ló ṣe kí ni? Ẹ wá mú owó ọpẹ́ wá. Ọjọ́ tí mo wá kí ìyá ọlọ́mọ mo ti rí wọn tọ́jú. Mo ní sẹ́yìn màmá tó bímọ náà nì ni wọ́n tó ń lọ tó ń bọ̀. Àti ẹsẹ̀ operation. Ẹ̀yin Olúwa lógo. Ọlọ́run ló ṣe ẹ wá mú owó ọpẹ́ jáde báyìí kẹ́ ẹ fi síbẹ̀. Lọ́mì náà wà á fi sí. Gbogbo àwa tá a torí ọmọ náà wà àwa náà á wà mú àwọn owó ọpẹ́ wa wá ó yá kó yá o. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yá. Bàbá àgbà wípé ẹ ṣe láti gba ògo ìwọ. Bàbá àgbà arúgbó ọjọ́ o.
bàbá ògo, ìwọ ló yẹ. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé bàbá. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé bàbá. Ẹ ṣé bàbá wa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ó ṣé bàbá. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ẹ̀yin ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Amen. Ohun tí Ọlọ́run ṣe nínú ìdílé yìí táwọn bá wọ yayọ rere. Ẹ jẹ́ kí hallelujah látọ̀ sí Ọlọ́run ó yá o. Hallelujah. Lórúkọ Jésù ẹnu ọpẹ́ yín kò ní kan o. Ẹ kú owó yìí rẹ̀. Tó bá ti ṣe ìyá ọmọ lónìí, tó bá ti kà á, ẹ máa yọ̀dà mẹ́wàá ẹ̀. Ẹ kó fún wọn. Tó ń yọ̀dà mẹ́wàá ẹ̀. Ẹ kó kún bẹ́ẹ̀. Wọ́n máa yọ̀dà mẹ́wàá, wọ́n máa kó fún ìyá ọlọ́mọ. Ìyá ọlọ́mọ ló ṣe kí ni lónìí. Níbẹ̀ bàbá ọlọ́mọ dà, ẹ máa bọ̀. Gbogbo wa náà a máa wá dúpẹ́ Ọlọ́run tí yóò jẹ́ kí wọ́n sọ wípé omi lọ́tà.